Yeah, so make I explain wella. Màá send link sí ẹ, wà á ní access láti edit ẹ̀ lọ́dọ̀ ẹ̀. Tó bá ti open ẹ̀, you can edit the name, kàn double tap lórí ẹ̀, ṣáà mọ̀ bó ṣe edit. Ìyẹn tó bá jẹ́ pé o fẹ́ ṣe Paris báyìí máa wò example báyìí this is Barcelona. Tó bá fẹ́ ṣe Paris, má delete gbogbo ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Tó bá fẹ́ ṣe Paris, má delete gbogbo ẹ̀. Delete ẹ̀ débi last one yìí, then you write your Paris travel guide, then you then go back to delete this one. Understand bẹ́yẹn? After that one, o fà á filẹ̀. O lè click lórí ẹ̀, o lè sun síta. Ṣáà mọ̀ tó bá ṣe tán, Ctrl Z. Or tó bá move ẹ̀ síta náà, o lè fi cursor ẹ̀ kó fi dá padà síbi tó kọ́. Ṣáà rí i pé ó wà níbi tó yẹ kó wà. That's the center of this place. Tó bá rí i pé o get ẹ̀, o lè click lórí ẹ̀. Alignment yìí ṣó rí, alignment yìí, center alignment, so wà okay. And that's the first one. Second one ni picture yìí. Picture yìí òun ní báyìí. Tó bá click lórí ẹ̀, wà á lè move ẹ̀, o lè move ẹ̀ anyhow. But nǹkan tó máa ń ṣe eléyìí báyìí, jẹ́ n tún ṣe lójú ẹ̀ kó rí. Tó bá jẹ́ pé bóyá ṣe tẹ́lẹ̀ báyìí, bóyá mo delete ẹ̀ kúrò. Wá síbi upload, wá sí Canva, o ti upload picture jáde, wà á click ẹ̀, ó máa show lórí nǹkan tó fẹ́ ṣe. Ṣó rí bẹ́yẹn? Ṣó rí pé ó show bẹ́yẹn? Wà á mú cursor ẹ̀, wà á mú wá sókè báyìí, wà á fi síbi ibi bí yìí. Ṣó rí bó ṣe rí níbi bí yìí? O get ṣó rí pé ó fẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé ó cover àwọn nǹkan tó yẹ kó cover. Ó yé ẹ now. But ìyẹn kọ́ la fẹ́, then delete ẹ̀ kó kí n ṣe lójú ẹ̀. Tó bá jẹ́ pé example bóyá mo upload eléyìí báyìí, ṣó rí pé ó kéré báyìí? So wà á mú wá báyìí, wà á drag síbi ẹ̀gbẹ́ níbí, wà á wá fà á. Tó bá rí i pé ó ti fà á débi edge ibi bí yẹn, wà á stop. Wà á wá fà á lọ sókè náà. Ṣó rí pé bó ṣe ń fà á ló ń tóbi sí? Tó bá ti fà á débi ibi bí yìí, stop. Ṣó rí bẹ́yẹn pé ó wà okay? So ká sọ pé o tún like image yìí, or bóyá o ò like ibi tó wà, o fẹ́ sun sẹ́gbẹ̀ẹ́, o fẹ́ show kíní kan lẹ́gbẹ̀ẹ́, double click lórí ẹ̀. Ó yé ẹ? Double click lórí ẹ̀. Ṣó rí bẹ́yẹn pé ṣó rí pé ó show àwọn other part lórí ẹ̀, o wá lè fà á again. Ó rí, o lè fà á, o lè bá ṣe fẹ́ ṣá, but ìyẹn later. Tó bá ṣe tán, wà á tẹ done. O lè wá síbí kó delete ẹ̀ again. So example báyìí, image máa ń lò, màá ṣàlàyé fún ẹ, màá fún ẹ link yẹn. Àwọn image tó wà oblong bí irú eléyìí, ṣó rí? Irú eléyìí máa ń wà easy àti edit. Mo gbé wá sẹ́gbẹ̀ẹ́ báyìí. Wà á fà á sókè díẹ̀, then wà á ṣe kíni? Wà á fà á lẹ́gbẹ̀ẹ́ náà. Ṣó rí bẹ́yẹn? Wà á rí pé ibi tó fẹ́ kọ́ leléyìí, double click lórí ẹ̀ bóyá o fẹ́ sun sókè. Ṣó rí bẹ́yẹn? O lè sun sókè, o lè sun sáàárín, o lè bó ṣe wà báyìí wà okay báyìí. So that's just the explanation. Then the third one, wá síbi orúkọ ẹ̀. Tó bá fẹ́ change orúkọ ẹ̀, mo fi sí Harry J. Èmi lo Matthew White, so you have to use something English. So wá wẹ̀ o lè change ẹ̀, but ìyẹn ò kàn mí mọ́, ìwọ ọ̀dọ̀ ẹ ló wà. So mo fẹ́ fi sí Paris ẹ̀ padà, bí kí n wá image kan fi sí. Tó bá fẹ́ download image, má download image tó léèyàn ńbẹ̀ o, wọ́n máa block account ẹ o. Àwọn image báyìí lèmi ti lò rí tẹ́lẹ̀, tí mo ti lò. But kò matter, if you wan use am, go, màá fún ẹ ní link tó wà fi download ẹ̀. Àwọn eléyìí ò ń ṣe Paris image o, màá ṣàlàyé fún ẹ bó wà download ẹ̀ later o. Mo kàn ṣe example ni o. Yeah. So that's that one about that one. This is second format, not the same thing. O lè change orúkọ Barcelona, change ẹ̀ sí anything. Image náà o lè gbé kó yọ́ kúrò. Tó bá fẹ́ ṣe anything, Ctrl Z, o lè lo arrow yìí kó fi dá a padà. Arrow yìí, o ṣáà mọ̀, tó bá lò kó ṣàlàyé, tó bá get kó ṣàlàyé fún mi níbẹ̀. So that's it. Wá síbi orúkọ kó change ẹ̀. Tó bá fẹ́ change colour, máa wò. Ṣó rí pé text yìí báyìí kò jẹ́ ká lè change colour tó wà lábẹ́. Wà wá síbí báyìí, layer, ṣó rí, wà á send it to the back. Then this one, eléyìí bí shape yìí ló máa wà lókè, o wá lè change colour sí tó bá fẹ́. Ó yé ẹ? Tó bá rí pé ó change colour sí nǹkan tó fẹ́, ó ti wà okay, wà á ṣe kíni? Wà á dá náà padà sẹ́yìn, so that text yẹn á lè ṣe kíni? Á lè show padà. Má send it to the total back, torí image náà wà lẹ́yìn náà. So wà á send it to the back, send backward. Image yìí, this image, send image in the background, so send it to the back finally. Ṣó rí? To the back finally, then send eléyìí náà tún ṣe kíni? Send it to the back, send backward, so that text yìí á lè show padà. Wà á kàn máa send it forward backward tí wàá fi get nǹkan tó ń get kó lè wà ní
iwájú pátápátá ni, o lè enlarge ẹ̀, o ṣáà mọ̀ bó ṣe enlarge screen. Kíni touchpad ẹ̀ níbí wàá fọwọ́ méjì enlarge, fọwọ́ méjì decrease or kó wá sí ibi bíì, o ṣáà rí ibi tí arrow mi wà, ibi bíì o lè fi enlarge large screen ẹ̀. So that's fẹ́ kíní pọ̀. So tó bá ṣe tán, highlight gbogbo ẹ̀ leléyìí tó bá ti highlight ẹ̀, tẹ ibi group yìí kó group ẹ̀, tó bá ti group ẹ̀ báyìí, ṣó rí pé wọ́n ti group ẹ̀ báyìí as easy bóyá rí báyìí, wàá kàn copy ni, control copy. Tó bá ti copy, wá sí irú ibi kejì yìí, màá send link tí mo ń lò sí ẹ. Wá ti wá sí irú ibi bíì, màá fún ẹ ní format ẹyọ kan yìí, so wàá kàn wá sórí ẹ̀, wàá tẹ control V, no, control Z, mo fẹ́ copy kọ́ leléyìí. Control copy, wàá click lórí eléyìí, control V, ṣó rí bẹ́yẹn? Wá tẹ control V, wàá mú arrow ẹ̀ síbi bíì, wàá ṣe báyìí, wàá sun síbi, follow format tí mo fún ẹ, má ṣẹ̀ṣẹ̀ anything, kàn máa edit ni. Wàá wá síbí báyìí, wàá sun síbi òkè bíì, ṣó rí? Wàá ṣe kíni? Wàá wá fà á, wàá drag ẹ̀ síbi orí tọ̀dọ̀ mi yìí, wàá rí pé á touch ẹ̀ perfectly, ó máa touch ẹ̀ perfectly. But torí pé kì í ṣe the same format, ṣó rí pé àwọn colour kan show níbí, wàá wá sí tọ̀dọ̀ mi yìí, wàá ṣe kíni? Wàá máa delete ẹ̀ one by one, máa wò báyìí, delete ẹ̀ o. Mi ò fẹ́ delete ẹ̀ torí mò ń lo format yìí lọ́wọ́. Ó yẹ control Z ẹ̀ náà. So o lè stop níbí bíì, wàá ṣe kíni? Wàá delete àwọn eléyìí tó ò need yìí. Example báyìí, wò báyìí, wàá fojú mark ẹ̀ náà ni. Màá duplicate kíní yìí fún ẹ so that wàá lè fi arrow align ibi tó yẹ kó dé. Tó bá ṣe bẹ́ẹ̀, wàá ní error o. Align, the same thing, alignment. Wàá wá síbí, wàá delete àwọn eléyìí tó ò lò níbí, tọ̀dọ̀ mi yìí, wàá delete ẹ̀. Ṣó rí mo delete ẹ̀? Ṣó rí pé ó ti lọ bẹ́yẹn? So wàá wá máa sún cursor ẹ̀, wàá tẹ shift mọ́lẹ̀ àti arrow, shift àti forward arrow, jẹ́ n ṣé báyìí bóyá á lọ. Ṣó rí pé ó ti sún jù? So wàá tẹ control, no, kàn máa lo arrow nìkan, side arrow nìkan ni kó máa lò. Wàá máa fi make sure pé ó wà align dáadáa o, alignment ẹ̀ kó make sure pé ó wà okay. So wàá fi arrow ẹ̀ align, wàá ṣáà fojú ṣe ṣá, fojú align ẹ̀, ṣáà wò bẹ́ẹ̀. Jẹ́ n wò bóyá ó wà align dáadáa lọ́dọ̀ mi. Ó wà align bẹ́yẹn. So that's it, as simple as ABC. So wàá wá síbi bíì, format tí mo fún ẹ pọ́n fi ń create kíní introduction àbí kí ná ń pè é yẹn, òun ni wàá kàn copy díẹ̀ ńbẹ̀, wàá wá síbi bíì, ó tán. Eléyìí ni fún paperback. So tó bá fẹ́ download ẹ̀, òun ni download fún paperback, PDF print ni wàá download PDF print. Wàá wá síbi bíì, page tó fẹ́ download, page 4, done. Wàá ṣe kíni? Wàá tẹ download, pam, á download as PDF print. Then tó bá download eléyìí ni fún ebook. Wàá wá síbi bíì, download, wàá wá sí JPEG, wàá ṣe kíni? Fílẹ̀ bí eléyìí, ṣáà rọra fílẹ̀. All pages, no, page tó fẹ́ download, wàá click ẹ̀. Bó jẹ́ second design ló fẹ́ download ni, wàá click done, tẹ download. So that's that one about that one. Wá sí website tó bá fẹ́ ṣe, wá síbi bíì, ṣó rí bẹ́yẹn? Wàá kàn wá síbí, tẹ Barcelona, wá síbi refine yìí, wàá wá sí standing view means portrait view. Wá síbẹ̀, wàá dẹ̀ wá image tó wà okay tó rí pé o lè fi ṣe image paperback ẹ̀. Wàá dẹ̀ mú wá báyìí, open ẹ̀ sí new tab eléyìí. Tó bá ti open bẹ́yẹn, wàá copy link ẹ̀, wàá fún ẹ link eléyìí náà. Link yìí kó tó lò ó, wàá refresh ẹ̀ kó tó lò ó, wàá refresh ẹ̀ báyìí. Bóyá kiní ń record. Okay, ó ń record. So wàá wá síbi bíì, tó bá ti refresh ẹ̀ bẹ́yẹn, paste link ẹ̀ sínú ẹ̀, control V, download ẹ̀. Torí link yìí ò ń ṣọ̀fẹ́, so wàá download ẹ̀ bẹ́yẹn, ṣe kíni? Dẹ̀ tẹ download now, close. Wàá dẹ̀ wá síbi bíì easily, ṣó rí bẹ́yẹn? Wàá dẹ̀ ṣe kíni? Wàá dẹ̀ save image síbi tó bá fẹ́ download ẹ̀. So wàá dẹ̀ wá sí Canva, assuming pé mo ti send kíní sí ẹ báyìí, wàá dẹ̀ wá sí Canva, wá sí upload file. Wàá dẹ̀ wá síbí báyìí, wàá dẹ̀ mú, ṣe kíni? Wàá dẹ̀ upload ẹ̀ as simple as ABC. O get? Nẹ́tíwọ́ọ̀kì mi ló ń ṣe bálabàla báyìí. Mi ò dẹ̀ fẹ́ kí fídíò yìí pọ̀ jù, tó bá ti pọ̀ jù bẹ́yẹn, MB á pọ̀ jù báyìí.
upload fídíò sí YouTube á ti lọ wò. So jẹ́ n wò bí ó ti ṣe báyẹn, ṣé o rí pé ó ti ṣe báyẹn, ṣé o rí báyẹn? Tó bá ti ṣe o lè gbé image wá síta, ó dà pé ó ti lọ. Image tó fẹ́ ṣé kó tó edit nǹkan since tó jẹ́ pé o ti group ẹ̀ lẹ́ẹ̀kan torí pé o fẹ́ lò ó fún paperback, wàá wá síbí wàá tẹ on group, wàá click outside, then wàá click ẹ̀ padà, ṣé o rí báyẹn? O lè click image un kó delete ẹ̀, kó tẹ ibi tó fẹ́ gbé kiní yìí sí, wàá tẹ image yẹn, ṣé o rí báyẹn? So o lè enlarge ẹ̀ dẹ̀ wàá jẹ́ kó wà ní edge. Ṣé o rí àwọn red line tó ń show yìí wọ́n help ẹ ni. So wàá jẹ́ kó wà lórí red line yẹn, ṣé o rí? Ṣé kí ni enlarge ẹ̀ níbí yìí, ṣé o rí? 7 tó show yẹn ó show space tó wà between so that á lè wà constant. Ṣé kí ni o wá lè gbé báyìí, kó gbé sáàárín, kó drag ẹ̀ wá báyìí, then drag ẹ̀ wá báyìí. As simple as that. Ìyẹn fún àwọn ṣé o rí báyẹn? Simple ni, so that's just it. I think that's the major. Then wàá dẹ̀ tún mú bá ṣe tán, wàá highlight ẹ̀ rélé, wàá ṣe kí ni, wàá group ẹ̀, wàá copy ẹ̀, wàá wá síbi bíì, paste ẹ̀ síbi tó fẹ́ lò ó fún, bí eléyìí báyìí, Ctrl V. Okay, mi ò tiẹ̀ tí copy ẹ̀ gan. Ctrl copy, wá síbí báyìí, delete, Ctrl V. Ṣé o rí báyẹn? Wàá dẹ̀ mú, wàá sún, wàá drag ẹ̀ síbi edge eléyìí, drag ẹ̀. Ṣé o rí dragging? Ṣé o rí báyẹn pé tí ò bá wà ní edge yẹn, ṣé o rí pé kò ní ṣe? Ṣé o rí red line? Ṣé o rí pé red line yẹn show níbi bíì? Ṣé o rí pé red line yẹn show níbi bíì pé ó ti wà ní the same edge? Wàá dẹ̀ mú, wàá dẹ̀ fi cursor ẹ̀, o lè fi cursor ẹ̀ fà sórí ẹ̀ gan exactly, wàá dẹ̀ dúró sórí ẹ̀, pam. Ṣé o rí báyẹn? Simple as ABC. So mo fẹ́ kọ́ ẹ, mo ṣàlàyé fún ẹ tán báyẹn o bros. Then stop kiní recording tí mo ń record. Yeah. Holy shit.